Ewo ni Ola Abipo si.
Obala, emu obala wa. Owo oba. Obala 1000 naira gbọdọ gbaje ni. Yogu nbo. Iya wa ewole nzo. Emu wala mi pọtu wa. Aba wa ku wa. Oya oya oya, itu ko ka wa so. Ẹyin na so loko. Ọlọrun jo to loko. Ọlọrun jo la gbarita. Allahumma laqad kunna karim. Ya mulaya. يا مجيب على من جواتي يا رب العالمين يا لا حول ولا قوة إلا بالله نعم أكي أو الفاوة Olorun mo se ba wa kun yin Olorun ba do sun wa la ilaha illallah u ko mo la ti gbo yen a de ti gbo wa si alfa wa ge ko ma da bi owo dun e mo ri pe u wa alimun fakirun mutafanninu lojo awon eleyibo alimu won je scholar fakirun won je n to ja ki pa le ma ri ni tori center abe ko ni mutafanninu u wa encyclopedia nam ma so ye lọ́jọ́ àwọn tó jẹ́ yorùbá onímọ̀ ni wọ́n onílànkà ni wọ́n wọ́n lè tún jẹ́ tó já kó wáyé fóòlù wọ́n fún fóníkálùkù ọ̀rọ̀ ẹ̀sìn pẹ́lẹ́ léyìí ọ̀rọ̀ bá ti tọmọ ni akí àwọn àlùfáà nasirudeen alìjẹ́bú wí ọlọ́mọṣẹ́ bá fún àfáà ni wọ́n àmọ́ wọn máa ṣe ẹni tí ò dá kẹmẹ ọlọ́mọṣẹ́ bá fún yín bọ́lá láì àbúta mi bàbá méjì ọlọ́mọṣẹ́ bá fún yín bọ́lá láì ilá ìtí yóò kú báyìí òun náà ni kí ẹ bá fi àlùbáríkà yín ran ọmọ àtúníkálùkù wa kà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على المبعوث رحمة للعالمين إمام المتقين وخاتم الأنبياء سيدنا وحبيبنا محمد وعلى آله وصحابه ومن اتبع بسنته وسلك بمسلكه ونهج بمنهجه إلى أن يرث الله الأرض ومن عليها وهو خير الوارثين أما بعد أكي ألون أكي أوافا ليد أكي ألون أشي أتريكاتي كفو أسوأ جوا نبو محمد ẹni tó ṣe wí pé òun lẹni tí alùbáríkà rẹ pọ̀ jù láyé àti lálùkìyàmà wọn ní kí a fi ọlá ànẹ́bùwà mọ́hámà káàfi tọrọ fún ọmọ wa tábì abdulbasit ọlọ́run dákun kó bá a ṣe ní ọmọ alálùbáríkà ni gbogbo ẹni tó bá bá wa sàmí ọlọ́run dákun sílẹ̀ àjò orí bẹ́ẹ̀ fún àwọn ọmọ wa ọ̀là ìlàhà ìlọ́lá ọ̀là muhammad rasulillah alasalawa alayhisala ẹ dákun ẹyin ìyá wa ẹyin bàbá wa wọn ni a tọrọ alùbáríkà fún abdulbasit tá a bá wo ohun tí ayé dà lónìí àwọn ọmọ tó à ń pè ní boko haram àwọn kan náà ló bí wọn àwọn ọmọ tá à ń pè ní bandits àwọn kan náà ló bí wọn àwọn ọmọ tá à ń pè ní 1 million boys àwọn kan náà ló bí wọn ìjẹ́ ìjọ tí wọ́n bí wọn sáyé irú tá à ń tọrọ ìṣe wọ́n tọrọ fọ́mọ náà fún àwọn ọmọ náà bí wọ́n bá tọrọ rẹ̀ fún àwọn ọmọ yẹn ó dábí lójú wípé sàárà tó yẹ kí wọ́n ṣe sádàkà tó yẹ kí wọ́n ṣe fún àwọn ọmọ nítorí pé àdúrà tá à ń wò yìí bí ìyẹ́ ni bí ẹyẹ ni ẹyẹ sì ní kò lè fò láìsí ìyẹ́ ń bẹ̀ ẹni tí bá ń sọ̀rọ̀ àdúrà tí bá ń sàdúà àwọn sàárà kéékèèké bí 20 naira àbí 50 naira àbí 100 naira tá a bá ń ṣe tí bá jẹ́ àwọn ọmọ yìí. I'm for that. I will be.